Kò sí bí òbí ṣe lè lówó tó. Kò sóbì tí ó gbàdúrà wípé kó ń lówó ju àwọn ọmọ tó ń bí lọ. Òbí tó bá jẹ́ alálùbáríkà yóò mọ gbàdúrà fún ọmọ ni pé change lówó tèmi yóò jẹ́ lẹ́gbẹ̀ẹ́ tí ń o. Bó ṣe yẹ orí náà sì nà. Ọkọ rẹ̀ fẹ́ ra lẹ̀ plọ́ọ̀tì kan. Ó sì ṣàlàyé fún ọ pé ìyàwó mi o, mo fẹ́ ká ṣe nǹkan báyìí síbí o. Ọ insist wípé ó kọ ọmọ rẹ̀ ni kó fi rà á. Kò sí ní tó burú tó bá fẹ́ fowókọ ọmọ rẹ̀ rà o. Ṣùgbọ́n ṣé ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ló pọn dandan fún ọkọ wípé ó gbọ́dọ̀ fowókọ ọmọ rẹ̀ rà? Ṣé bó ní ó wà látọkàn rẹ̀ wípé ó kọ ọmọ mi mo fẹ́ ká fi ra kínní àti wípé ó kọ ọmọ mélòó ló fẹ́ kán fi rà sọ́mọ kan lọ bí ni? Kò yé báyìí ní ìsìn. Because nígbà míì ọ̀pọ̀lọpọ̀ obìnrin ọwọ́ ara wa náà la fi máa ń dalé ara wa rú unknowingly. Nípasẹ̀ àwọn demand wa. Ṣé ìwọ ti wo ọmọ rẹ pin ni? Gbogbo àlùwàlá olóńgbò wa náà sì ni ọgbọ́n àti kẹran jẹ ni. Torí kọ́kọ́ rẹ̀ ó mọ̀ bá fẹ́ ìyàwó mi wípé ilẹ̀ tó fẹ́ rà wọ́n àbí gbò bá kọ́lé lé lórí kẹ́ mọ́ padà jogún rẹ̀. Kan lè claim ẹ̀ pé ọmọ rẹ̀ ló ní torí orúkọ rẹ̀ ló wà níbẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. Sọ tí rora ti ẹ gan pin gẹ́gẹ́ bí ìyá ni. Torí ò yé mi. Àwọn little thing yìí tí ò yẹ kó ti ẹ̀ mọ́ dájà alẹ́ rárá ẹ má jẹ́ a máa sọ di bàbàrà. Ṣé ìwọ gẹ́gẹ́ bí obìnrin o ti rora rẹ pin ni? O sì ti ro àwọn ọmọ rẹ náà pin ni. Torí ò yé mi. Ṣé ilẹ̀ tọkọ rẹ fẹ́ rà ní ìsílé tó fẹ́ kọ́ sórí rẹ̀? Ṣé lọmọ rẹ̀ ó gbé lọ́jọ́ iwájú ni? Ẹ má jẹ́ a máa wà ní ojú kan, ẹ jẹ́ a máa ronú ahead ni. Bí nǹkan ṣe ń sún ẹ jáwa náà ó máa sún tẹ̀lé. Kò yé báyìí ní ìsìn. Àwọn olówó gan wọn ò fowókọ ọmọ kankan, wọn ò fi kankan kọ́lé tàbí kan fi ra lẹ̀. Wọ́n ń kọ wíìlì lẹ̀ ni. Wọ́n tí ó jogún ni. Kí là ń bá ká? Tó bá wù ọkọ rẹ láti fowókọ ọmọ rẹ̀ rà fine. Tí ò bá wù ọ nílò láti múru suggestion bẹ́ẹ̀ yẹn wá. O nílò láti múru suggestion bẹ́ẹ̀ yẹn wá. Kọ́lọ́hun kó ṣàánú àwọn obìnrin ni. Torí kó bá lè jogún ilé ó padà jẹ́ náà. Kọ́kọ rẹ fẹ́ ìyàwó náà bó jẹ́ yàrá kan náà yóò padà kàn ọ́. O nílò láti máa múru mọ̀ràn bá ń wá. Ní ìsìn báyìí nílé ò tò mọ́ ní ìsìn báyìí. Orin wo là á kọ sí gbẹ̀du? Àwọn nǹkan kéékèèké báyìí já mọ́ ṣàkíyèsí rẹ̀. Kò sí bí òbí ilé tí òbí ṣe lè kọ́ bó ṣe lè jẹ́ àgbàyanu tó. Yóò mọ gbàdúrà pé ilé ìtọ́ ọmọ òun tún kọ́ ó tún jù bẹ́ẹ̀ lọ ni. Wọ́n ro ọmọ rẹ pin fa. Òbí mi gan ó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó ti limit ògo ọmọ gan. Tọ́mọ gan ò tí bẹ̀rẹ̀ sí ní rí ògo gan lò. Torí tí ò bá wá rí bẹ́ẹ̀, ọ̀wọ́n à insist. Ẹ wá sọ ọ̀rọ̀ di iṣu atayanyan nínú ilé òrojúmọ́. Lẹ́sùn wípé ọkọ rẹ fẹ́ ra lẹ̀ plọ́ọ̀tì kan. Ó ní ó fowókọ ọmọ rẹ̀ rà kò sì gbà. Bá sì wádìí ẹ dáadáa náà ní ìsìn wípé kíní. A gbọdọ̀ máa tọpinpin ni àbá bẹ̀rẹ̀ pé ilé ló lẹ́ rà. Tógun fi wá múmú láyà ìyàwó yín tó bá wọn. Ẹ jẹ́ a máa ṣe díẹ̀díẹ̀ o. Àwọn nǹkan kéékèèké bá ẹ jẹ́ a máa ṣàmójú kúrò ń bẹ̀. Ìwọ náà mọ̀ nítorí ẹ̀ la fi sọ fún àwọn obìnrin náà wípé ó ń kálukú rè wá ṣẹ̀ṣẹ̀. O ò lè rí mọ́tò ní ìsìn kan kọ wípé ọkùnrin nìkan ní rà o. O ò lè rí náà ilé ní ìsìn kan sọ wípé ọkùnrin ṣoríire obìnrin ṣoríire ni. Ìwọ lọ wá mọ bó ṣe fẹ́ sí ìrìnàjò tiẹ̀. Tó bá sì jẹ́ pé lórí wípé ẹ sì máa fowókọ kájọ máa fowókọ wá sí ni. Àánú rẹ̀ ṣe mí. Àánú rẹ̀ ṣe kíni? Àánú rẹ̀ ṣe mí. Tó bá ti torí wípé wọ́n bá fowókọ ọmọ rẹ̀ rà lẹ̀ ìyẹn ni wípé kò ní lè fẹ́ yà wọ́n. Kódà wọn ò ní sọ fún ọ tí wọ́n fi lọ ṣe change of name. Tó bá jẹ́ ìyẹn lọ fẹ́ gbọ́. Tó bá jẹ́ ìyẹn lọ fẹ́ gbọ́. Orogún ológun dẹ̀bì ti aya. Irú yín báyìí lẹ́ẹ̀mọ́kọ lẹ́ẹ̀wù yàmtúrù rẹ̀ nítorí ogún. Jẹ́ kó tọkàn ọkọ ẹ wá. O ò nílò láti sọ fún un. Òun ló mọ tó pè ẹ́. Alájìkẹ́rí iná o. Ẹ bá ń like, comment, ẹ share. Ó dàbọ̀.